ṣe bá fọlọ́run. Mo ṣe bá fọlọ́run. Mo ṣe bá fọlọ́run. Jọ̀bí ewé rẹ̀ mo ṣe bá fọlọ́run. Mo ṣe bá fọlọ́run. Gbogbo ẹ̀yin èèyàn wa ẹ ǹlẹ́ o, ẹ kú déédéé wòyí lọ́tún lọ́jọ́ yọ a tún ti dé lákọ̀tún ọ̀nà àrà lágbàyọ lónìí. Ẹ rí wípé ó yẹ wá báyìí bí ayé ọmọ yẹyìn kò ní yẹ ẹ lẹ̀, aṣọ àrà tẹ́ ẹ gbé wọrùn kò ní yẹ léjìká o. Ẹ kú déédéé wòyí ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ìṣe wa ìbà ńlá kọ́kọ́ jú ká tó bẹ̀rẹ̀. Àjúbà gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń darapọ̀ mọ́ wa láti ìgbà yìí wá, ẹ̀yin tẹ́ ń bá wa ṣíà rẹ̀, ẹ̀yin tẹ́ ń láìkì ẹ̀, ẹ̀yin tẹ́ ń wò ó tẹ́ tún fún àwọn èèyàn wò, ẹ ṣeun o. Iná kò ní tọ́wọ́ yín, ẹ kú gbádùn. Ẹ̀yin ìyá wa, gẹ́gẹ́ bí ìṣe mi mo kí ẹ̀yin náà o. Ẹ̀yin ìyá òṣòròǹgà àtàpájorí àti ìdíjẹ̀ fún gbogbo yín ni mo kí o. Ẹ̀yin lẹ̀ ń jí ó ṣeé ṣe àjúbà yín. Ẹ̀yin ọkùnrin náà àmúkọ tá a bá tiẹ̀ fún ẹ̀yin náà lòpò tó di lémú àkẹ́yìn náà ẹ jẹ́ kí lé ọyẹ. Ẹ kú déédéé wòyí, ẹ wá mọ́ ìyá aládàáni kan jẹ́ o. Lórí ètò yìí akọni ilẹ̀ Yorùbá iná la tún dé sí. Ìkànnì tẹ́ ẹ sì ti máa ń gbádùn wa dáadáa, iná nìkànnì tẹ́ ẹ mọ̀, ibẹ̀ náà lẹ wà, ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. Ẹ mọ́ ìyá aládàáni kan jẹ́ o, èmi máa ń tẹnu mọ́ o. Àdáni kan jẹ́ a máa pààyàn, bágbà bá sì dá oúnjẹ rẹ̀ jẹ fúnra rẹ̀ ní ọ̀rẹ́ ru ara rẹ̀ délé. Ẹ ní ìyá aládàáni kan jẹ́, ẹ máa ṣíà rẹ̀, ẹ pín níye ìgbà tẹ́ ẹ bá lè pín. Ẹ ṣáà máa pín ní nọ́mbà kékeré, ẹ pín ní nọ́mbà ńlá ni. Akọni tá a mú ọ̀rọ̀ rẹ̀ wá sórí ètò lónìí kì í ṣe èèyàn kan, àwọn méjì ni, abàmì ọmọ náà méjèèjì. Àpẹẹrẹ ńlá kan ńlá sì fẹ́ kíyèsí nínú ìṣe wọn. Wọ́n ti dára alẹ̀ lónìí, ṣùgbọ́n àròbá ìní bàbá àtàn ntẹ̀yàn bá sì ṣe lẹ́lòmí ó gbélé ayé sọ. Táyé Kẹ́hìndé làwọn méjèèjì o, ìbejì ni wọ́n. Tí n bá fẹ́ sọ gan mo fẹ́ lè sọ wípé kí àkòrí rẹ̀ ò jẹ́ ìbejì ọ̀ràn, ṣùgbọ́n wọn èsè ìbejì ọ̀ràn, ìbejì ayọ̀ ni wọ́n. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn? Níbo ni ẹ tiẹ̀ ti wá? Ẹ jẹ́ àfẹsẹ̀ rajó díẹ̀ ká tó máa bá tò. Ṣọ́gígùn ìjímẹ̀ ṣọ́gígùn mágùn bí aládì mọ̀ ń sọ. Abúlé kan ń bẹ nígboro ìlú Ìbàdàn yìí tí a mọ̀ sí Ògúnrẹ̀mí. Ògúnrẹ̀mí yìí abẹ́ ìjọba àbílẹ̀ tí ń jẹ́ Lágelú ènìyàn wà. Abà Ògúnrẹ̀mí ó ti wà, ó ti pẹ́, ó sì wà. Wọ́n dá sílẹ̀ ní àsìkò Ìbàdàn kẹta, ṣùgbọ́n lásìkò ìgbà tá à ń sọ yìí bàbá Ògúnrẹ̀mí tó ti abà ìdó gangan jagunjagun ni. Ọjà ogun tó pọ̀ nínú ìtàn Ìbàdàn, ṣùgbọ́n bí àwọn ọmọ kan ìpáǹlé ni bàbá yìí o, kì í ṣe èèyàn lásán, èèyàn tó le ni. Ìgbà tó sì máa bí àwọn ọmọ yìí kalẹ̀, ìbejì ló fi bí, àwọn abàmì ọmọ ni. Àwọn méjèèjì bí àárọ̀ àti ọ̀sán ni làwọn ọmọ méjèèjì ṣe rí síra wọn. Ìkan tutù níwà, ìkejì sì yà páǹlé, ó jọ bàbá rẹ̀. Eléyìí tó yà páǹlé yìí ìní Táíwò. Ṣé ẹ wá rí yìí tó tutù níwà òní Kẹ́hìndé. Inú abà yìí náà ni wọ́n dàgbà sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe àwọn ọmọ onílẹ̀ nìbàdàn, bí wọ́n bá lóko wọn a sì tún máa nílé. Wọ́n lágboolé o, agboolé wọn ẹ jẹ́ ń júwe ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá ń tọ Aremọ bọ̀ tẹ̀ ń lọ sọ́nà Òjé, ẹ ti rí ilé wọn lápá àlàáfíà. Wọ́n kọ Táíwò Kẹ́hìndé síbẹ̀. Ohun gbogbo ni wọ́n jọ ń ṣe papọ̀.
ìtàn sọ fún wa wípé ńgbà wọn fẹ́yàwó ọjọ́ kan náà méjèèjì lóbìn ṣé ẹ wá rí o wọ́n ń ṣòṣèlú papọ̀ àsìkò ìgbà tó ṣèlú rinlẹ̀ nígbà ayé àwọn Akíntọ́lá nígbà ayé àwọn Awólọ́wọ̀ ni làwọn méjèèjì wọnú òṣèlú. Ohun tó wá yani lẹ́nu jù ni wípé ọ̀tọ̀ ìlòṣèlú ọ̀tọ̀ ìní ẹgbẹ́ òṣèlú tí Táíwò ń ṣe ọ̀tọ̀ ní ẹgbẹ́ òṣèlú tí Kẹ́hìndé ń ṣe. ọ̀dọ̀ ẹ̀jẹ̀ ń sọ báyìí kó lè bá àyè yín. Táíwò wà nínú ẹgbẹ́ òṣèlú àwọn Akíntọ́lá nígbà tí Kẹ́hìndé tóun wà nínú ẹgbẹ́ òṣèlú àwọn Awólọ́wọ̀. Wàhálà ṣẹlẹ̀ lásìkò ìgbà tá à ń wí ń gbọ́ ọ̀tẹ̀ ìbò dìde. ọmọ dòmítẹ́ẹ̀sì láyé ńgbà náà o kẹ́ ẹ wá wòran ní mọ̀pó orí èèyàn á lọ ṣáláàlú tí ò sí lọ́rùn rẹ̀ mọ́ ẹ̀jẹ̀ ọmọ jáde kúrú níbi ọ̀tẹ̀ ìbò níbi làásìgbòògbò. Ogun tó wá ṣẹlẹ̀ nígbà náà lásìkò ìgbà tí ó mú ẹ̀mí àwọn olókìkí nínú ètò òṣèlú tó mú lọ ni. Ara àwọn tó bá rìn nígbà náà láti rí Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì nígbà tí wàhálà ogun àtọ̀tẹ̀ yìí ṣẹlẹ̀. Kẹ́hìndé ń bẹ nìbàdàn Táíwò ń bẹ lóko Ògúnrẹ̀mí. Ògúnrẹ̀mí náà láwùkọ àwọn méjèèjì o. Kẹ́hìndé yìí lọ́kọ́ ṣe alága kánsù ti Lágelú ṣùgbọ́n Táíwò ogun ṣẹlẹ̀ wàhálà dé àwọn olóṣèlú ń para wọn. Kẹ́hìndé gbọ́ wípé ẹgbẹ́ òṣèlú òun wọ́n lọ bẹ́gbẹ́ òṣèlú Táíwò jà. ọ̀ránṣẹ́ ẹ mọ́ gbàgbé o ẹ fi sọ́wọ́ o mo sọ fún wa wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́gbẹ́ òṣèlú wọn tó bá jáyé òde òní ni n tó ṣẹlẹ̀ yìí ọ̀tọ̀ lọ́nà tí ó gbà ṣẹlẹ̀. Kẹ́hìndé mọ̀ báwọn ẹgbẹ́ òṣèlú òun lọ dojú ìjà kọ ẹgbẹ́ òṣèlú Táíwò lóko Ògúnrẹ̀mí. ó gbé oníṣẹ́ dìde ẹ sáré kì í ṣayé fóònù bọ́ tẹ lẹ́tà kò lè tètè débẹ̀. ó rán oníṣẹ́ ó yẹ lọ sọ fún kejì mi ó kú òlóko o ogun ń bọ̀ o wọ́n gbẹ̀mí rẹ o kọ́ má dúró o. ìfẹ́ tó ní sí jinlẹ̀ kì í ṣèfẹ́ bọ́ ọba ọpá bọ́ ọba ojú lẹ́sẹ̀ kì í ṣèfẹ́ kò kú sínú ẹgbẹ́ òṣèlú mi wọn ò bá àpá kó kú kì í ṣèfẹ́ àjẹnilẹ́sẹ̀. ìwà tí sì ń bẹ lóde òní ní bíyàwó bá ń ṣẹgbẹ́ òṣèlú A tọkọ ń ṣẹgbẹ́ òṣèlú B tí làásìgbò bá ṣẹlẹ̀ láàrin wọn ẹ mọ̀ pé nínú kíyàwó fa ọkọ rẹ̀ lẹ́fùnkú tàbí kọ́kọ́ fa ìyàwó rẹ̀ lẹ́fùnkú ó ń ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ. òṣèlú ti di dàkúdà láyé tá a wà yìí kò sífẹ̀ẹ́ mọ́. alábàjọ tìlú òfin rójú alábàjọ tí pẹ́tẹ́mẹ̀lẹ̀kún tó fi gbilẹ̀. ṣùgbọ́n nígbà tí Kẹ́hìndé rán oníṣẹ́ sí Táíwò rẹ̀ oníṣẹ́ dọ̀hún oníṣẹ́ rí Táíwò nítòótọ́ gbogbo tó débẹ̀ ó ní Táíwò báyìí ni Kẹ́hìndé rẹ̀ sọ o ó ní ọmọ ṣàfógun o ó ní ọmọ ṣàfọ́tẹ̀ o ó láwọn tí ń bọ̀ òun ò lè ṣe nǹkan kan dojúkọ wọn kọ ọbọ̀n ọjà ó ní èsì ìsọ ọmọ lásán èèyàn takuntakun ni. nígbà tó gbọ́ iṣẹ́ báyìí ó ní kí wọ́n máa bọ̀ bí wọ́n pógún àgbò tòun gan ní ọ̀dà díẹ̀ wọn mọ́lẹ̀ wọ́n dé nítòótọ́ o. apá Táíwò ó dàbí apá ọmọdé tí ọ̀ka di oṣè apá rẹ̀ ọ̀ka wọn jàǹdùkú olóṣèlú yìí wọ́n bò ó bí ìgbà tí ìta bu ẹ̀yìn wọ́n ṣẹ́gun rẹ̀ wọ́n rán níwò ẹṣin wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. ọ̀rọ̀ yìí dùn Kẹ́hìndé ó dùn ún àìmọye ọdún ló fi sunkún. ó wá pinnu pé ntòun àti Táíwò òun ọba jọ ṣe papọ̀ òun nìkan ó sì dá ṣe. kẹ́rẹ́kẹ́rẹ́ wàhálà àti ọ̀tẹ̀ ìbò ọlọ́ọ̀lẹ̀ ẹgbẹ́ òṣèlú Kẹ́hìndé rọ́wọ́ mú
Kẹ́hìndé sì di alága kánsù àkọ́kọ́ fún ìjọba ìbílẹ̀ Lágelú. Ẹ lọ wádìí wò ẹ rí i pé bẹ́ẹ̀ náà ló rí. Ó sì gbóhùn ribiribi ṣe, ọ̀fọ̀ páwú, ó fẹ́rìgì jobi kó tó wádìí pọ́jọ́ lọ́hùn ọba nípè. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ ni wípé wọ́n fẹ́ràn ara wọn dénú. Ǹjẹ́ yín fẹ́ràn ara yín dénú? Ọmọ ìyá ń ṣẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n sì ń para wọn nítorí kíni, nítorí owó, nítorí ń tá jẹ tí ó tàn. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ fèyí kọ́gbọ́n o, kẹ́ ẹ sì kọ́ àwọn èèyàn pé bàbá ń ṣòṣèlú bíi kakú kọ́, bàbá sì ń bára wa jà, ìjà ọ̀hún kò yọ kọjá ọ̀rọ̀ ẹnu lásán, kò yá máa fògùn tàbí kú léra wa káàkiri. Àtirẹ́kọ̀ọ́kọ́ nù tán ti tòní kì í sì ṣètàn ìṣẹ̀lẹ̀ tòótọ́ ni. Ẹ wádìí rẹ̀ ẹ rí i pé bẹ́ẹ̀ ni. Táíwò, Kẹ́hìndé wọn ò sí láyé mọ́, ṣùgbọ́n àbà Ògúnrẹ̀mí ó ti lààmì ó sì làáka nítorí àwọn èèyàn yìí. À ń lọ lọ́sẹ̀ yìí, a ó padà wá tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ mọ́ gbàgbé o, orúkọ mi sì wà bákan náà o. Oníran Ọlátúndé Ọláwuyì ni. Ire lójú owó rí, ká fi re pàdé.